إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته بارك الله فينا وفيكم آمين وبارك علينا وعليكم آمين وبارك لنا ولكم آمين وزادنا جميعا حرصا على التمسك بالكتاب والسنة آمين على فهم سلف الأمة آمين وزادنا جميعا حرصا على طلب النافع من العلم آمين اللهم إنا نسألك علما نافعا آمين ورزقا واسعا طيبا آمين مباركا في مباركا عليه آمين وعملا متقبلا آمين وشفاء من كل داء آمين اللهم اغفر لنا ولوالدينا آمين اللهم اغفر لنا ولوالدينا آمين ولأساتذتنا وما مشايخنا وجميع موتى المسلمين وبعثنا اللهم يوم تبعثنا مع النبيين والصديقين والصالحين والشهداء وحسن أولئك رفيقا فهذا لقاء يتجدد بالخير إن شاء الله تعالى هو لقاء موسوم ببرنامج يا طالب العلم يا طالب العلم هو برنامج علمي ثقافي شرعي أسبوعي نسأل الله سبحانه وتعالى الذي جمعنا في هذا اللقاء أن يجمعني وإياكم في الفردوس الأعلى ولما سأسألك لا دافوا أقوتون قدي واري لن يبي أسمي لكاتي أتي دابيري نعجفوا لها ولو أني أقادي لا يواتا لافيا أما أتي الله ومجالس علمية مي بيمي جيتي كجا أمي ليني أقوكو مجلس يا طالب العلم بعد تلك الرحلة العلمية awan belo ba wa subhanahu wa ta'ala atuma berelin nanu ni alon ma sa gbare sinu wa alon kuma sa fal barika si fun wa kila mun gbe yawo labe ya talib al ilm wana ni awa kalimatun tawjihiyatun wa nasayih ghaliya wa aliya fil mustawa lawa imara pataki tawa al fati won ti saju gbugbu wa ni disema tan ma fun gbugbu wa gege bi oma kewu ori awon imara yi ohun na ni awa na wa kojo le lori mi to ba n diru fi ojo ni bayi a ma funra wa lawon imara na gbogbo yin te nkankan etadu o lu ko ta okan o le si meji okan o le se kini o le se meji awon imara ta won to ti rin lana ma siwaju wa ti won fun wa se pe oju ti won ti ri oju ti won si ti ja so awa ta nbo inu okoko la tin rin nta mo ta fe wonu e awon to ti rin siwaju wa awon lo ye ka gba itosona lati odo won awon alfa wa fun wa ni mara
ori awon amara yi na la wa tun fe para po le lori leni insha Allah amoro kan be ta ngbe yewu la ara wa oro la wa nsala yi bu la wa no ti la ya ru e al imam shafi'i muhammad ibn idris alayhi rahmatullah olo sonno ro re ngba mo daju tan akawon logun yoba mo ni bogun eni ba da ni loju kiran la mo fi se ama ma dun waju ke 47 o amoni mi ma na ti ma ba da loju ke lo no se al imam shafi'i alayhi rahmatullah na fi ani ilmi ma hi haythu ma ya amantu ya amtaruni qalbi wa'a imam shafi'i de apada jari pe tan ba tin so pe imada imam shafi'i ni je be injo abaji tin ri imam shafi'i ki la ri ima to na ni ba won ba nbe nu le kini nbe nle ima ba won ba nbe lode kini nbe lode ima ba won ba nbe loja kini nbe loja ima ma si gbagbe oro ta de kan na falasifa so won de ko da ko mo te ri nu odu bible se tubu tubu ki lo e ko e tubu pelu re ima bọ́ọ̀lù wọn náà ti dìbẹ́ ló mú wa máa ṣàwọn àlàyé yìí nọ́kútọ̀ tààtún wá ṣàlàyé lè ní ó lè tó méjì àbí mẹ́ta ó ní pé yàtọ̀ àlìbàlẹ̀ ẹ̀nì yàtọ̀ àlìbàlẹ̀ ẹ̀nì hawil antọ́dọ̀ àlìnàfṣìkà hótọ́tàn ẹ̀nìmíyàtàn tàṣírò àlẹ́yà ilẹ̀ gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ lẹ́yìn gbogbo àwọn àmọ̀ràn tó ti síwájú tí yẹn bá fẹ́ kẹ́kọ̀ọ́ tó fẹ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ níyànjú lọ́rí ní lè gbé báyìí lè wàwé kékeré kọ́ wá ya pláàni bọ́ ti mọ lo yẹ omi yájú rẹ̀ délé routine rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀gbọ̀dọ̀ mọ́ pé tí n bá jí o aago mélòó mo gbọ́dọ̀ mọ́ jí ọ́ ní pláàni débẹ̀ aago mélòó dẹ̀ ni mo gbọ́dọ̀ mọ́ sùn ọ ya pláàni ni débi pé aago mélòó lẹ̀ ń wọlé kéwú aago mélòó lẹ̀ ń jáde aago mélòó lọ fẹ́ yà kalẹ̀ fún mùrọ́jà àti alukur'an aago mélòó lọ fẹ́ gbé kalẹ̀ wákàtí mélòó lọ là kalẹ̀ fún mùrọ́jà àwọn alukutubul mukarrara tí n ṣe alukutubul mukarrara síyà àwọn tíra àti àǹkọ́lé ẹ̀kọ́ wákàtí méjì náà ní fi ka gbogbo wọn alukur'ani mi bi mo hade wákàtí kan níbi tí mo rọjà rẹ kódà bí ọ yà á dé wákàtí mélòó lọ fi ṣeré ọtún yà á bẹ náà mo gbọdọ ṣeré tó rọ gbọdọ sí gẹgẹ bí ọmọnìyàn àyè tó kàn fi wà tó kàn mọ fi ṣe fàájì náà ó gbọdọ sí kínú àwọn olójúlé eré tó mọ ṣe o kìí ṣe à ń bá wọn wo bọọlù mẹsì ọdí wọn àwọn látàwọn ìyẹn wí ń pa mẹsì gba wọn gbá gọ world cup tánìsì láì láha ìlànà àwọn èèyàn sì ń lo gbólóhùn tó yẹ kí wọn lò fún aláṣù hánu wọta àná wọn sì ń lo fún mẹsì allah nǹkan ní gbogbo ẹmúlẹ ọmọdé aṣàgbàgbọ tó a bá ní kí tọ́lígbò ilmi ò ṣeré kìí ṣe kọ́ ṣerú àwọn eré wọn àwọn abáwọn torí àwọn yìí nǹkan máa ń gbé ní kú lójú ọ̀nà ẹ̀kọ́ ni so tọ́lígbò ilmi ó gbọ́dọ̀ lọ wá bò lọ ṣe ní kòtò ọ ní sọ́wọ́ pé nínú mọ́tòrọ́sà nísìn kálukú ló ní jádùú àlùmọ́ kíláàsì rẹ̀ pé ẹ̀kọ́ mẹ́rin lẹ̀ kọ́lé ni o ustaz lágbájá ní ọkọ̀ yín lágbo báyìí dàgbo báyìí hẹ́sọ̀ kejì ustaz lágbájá ìwọ náà wà nírú ẹ̀ nígbèsè ayé ara rẹ̀ pé èmi o abdullah 4:30 a.m. ni mo fẹ́ mọ jí bó ti yẹ kọ́ lánàá o olórun ìyá ni ọ́ ìwọ náà mọ́ra rẹ bẹ́ẹ̀ ẹlòmíì ń bẹ ó lè sùn lórí omi ẹlòmíì bá ti wá mara rẹ bẹ́ẹ̀ aago márùn-ún lèmi tó lè máa jí lọ́ọ̀rì ní jádùú àlùbá àti wòye
mi ti so le ni leyin ose kan sisin wo tin ba bi pe jadua lu gbe si aye re da to ba ri mule o mo bo ti ri o lori ya pe ago marun mo fe mo ji 5 am la pe ju e en ba le mi ti e se ti eni 4:30 am 4:30 un bagi saluala o si na fi lara ka mi ji lagbara re ka o kere ju yan na fi lara ka meni lagbara re ka yan o ba pa ni na fi lara ni seju mewa bere dua bere kini dua o wa mu adua yi o to fo na pe ogun seju adua mu fe fi se o sadua fun mami re o sadua fun dadi re àwọn méjì ti jáde láyé ṣàdúrà fún wọn náà lọ́nà kìyàmọ̀ tọ́wà àwọn àlfà gbogbo àlfà ti ń kọ́ lẹ́kọ̀ọ́ ṣàdúrà fún gbogbo wọn nínú ìlànà tọ́líbù ẹ̀lmì ni pé a tún máa ń ṣàdúrà fáwọn àlfà wa tí wọ́n ṣe kínú wọn náà wọ́n gbàgbé ọ̀rọ̀ abu hanifa tàbí kẹsẹ̀ alẹ́ rahmatullah torí ohun òkìrùn kan ní kó máa ṣàdúrà fún hamadu ibn abi sulaiman tó jáfà tó kọ òkìrùn wọ́n ṣàdúrà fáwọn àlfà tó kọ odiru wa lọba ti bẹ̀rẹ̀ fún staafu lágbẹ́ta lọba ti bẹ̀rẹ̀ fún staafu kìíní kan lọ ọsì gbogbo ẹ̀ àwọn tẹ́jọ́ ń kẹ́kọ̀ọ́ ọ ṣàdúrà fún wọn ọtún ara ti wo ya ara rẹ lọ ìdí ẹ̀kọ́ bó wa sànù mi n tí ó jẹ́ kọ́ ìrọ̀rùn bá ń sí rọrùn n tí ó jẹ́ kí bá ṣe bá ń sí rọrùn. ìyún ọwà plan ẹ̀ bẹ́ẹ̀ títí ibi aago márùn-ún kọjá lápèjúwe ìwé láti 4:30 lọ ti bẹ̀rẹ̀ kaale nubẹ lati bi 5 o bayi libi 5:35 ọgbẹ nisin fajiri si n libi 5:38 bayi oya pe mu fajiri asalatu ọkọ irun miiran naa wọn pe mu tan gbera kata ni fajiri gbeke ni gidigidi bọkanu ọtọ ìdìbẹ lati 5:30 lọ ti pari gbogbo tọ fẹsi o libi 4:45 àbí 10:05 gbé musaafu rẹ jáde ti lawa tó kọ a wà lórí alukurani talifaja ni o fi yọ bí ó ṣe yíwọn mọ ṣe ṣẹkọfà títí dálùbájọ ṣe kíni tí ó fi yọ nígbà tó lọ́wọ́ ròyìn àwọn ẹni rẹ oníwàfílẹ̀ asọ̀hárí omi ẹsẹ̀kọfìrú lásìkò sahar náà mọ tọrọ àforíjì orí yíwọn lọ wà dálùbájọ yóò fi tó ọpọlọ fún bọ àsìkò sùn ẹlòmíì yóò sùn fà á tabátó bẹ́ẹ̀ ṣe kọ́ mọ̀ láti jì mẹ́gbẹ̀rún alákọ̀ọ́kọ́ yóò tún mọ̀ sùn náà ní pé wọ́n tún pẹ̀lẹ́ kejì àwọn ìṣẹ̀lẹ̀ 15 minutes nígbà tó bẹ̀rẹ̀ ikọ̀ mọ̀ kí ẹ tún fẹ́ dìde kan ọ̀yẹ́ sọ máa kẹ́kọ̀ọ́ gidi máa kẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní sí bá wọn. ọ̀sẹ̀ tí látọ̀ ọkùnrin àánú ọ̀ istikfar tí wọ́n fi pinnu àṣàlátù wọ́n bá wá pè kí ra káàtà lè fàjírí rẹ̀ ẹ̀ ń sálámù ra káàtà lè fàjírí àfikár má fi ṣeré o kí mo péjọ máa gbogbo àwọn àfikár sọ̀bá wàlùmọ̀sá tí ń bẹ ní israel muslim gbogbo yín la pé fún dóní wọ́n máa ṣe àdúkárù sọ́wọ́ àìwọ̀lì mẹ́sà má fi ṣeré o adúlá ń gbà o adúlá ń ṣe kí ni ìgbà jẹ̀nsáré yàbàrà bí adéhùn kọlìmọ̀ pé wọ́n máa kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fàdúrà ṣeré yàtọ̀ sí pé yóò ràn án lọ́wọ́ ń bí ìmọ̀ yóò tún wá máa ràn án lọ́wọ́ níbi ètò ìrìn ìgbésí ayé ẹrú ọlọ́run ọba kan hafidhun likitabillah bàti gbọ́ ni wọ́n hà lóko à ọ̀dọ́ láfa náà gbogbo táwọn yìí láàrin ọ̀sẹ̀ kan sí jẹta náà ni ó bá fa yìí ti gbéranu ẹ̀ ń bá ti gbé kò rí dáadáa nù yín ń pèmí kan níjọ ọ̀rọ̀ ọlọ́pàá ṣáájú ká tó dé jọra ìjà ọ̀rọ̀ ọlọ́pàá wọn lè gbàbẹ̀ lọ́jọ́ ra wọn lè gbàbẹ̀ lọ́kọ̀ sí wọn lè gbàbẹ̀ wọnú ọ̀tọ̀ wọn lè padà kọ́ padà kọ́ gbàbẹ̀ lọ́sọ igbó afábára àwọn mọ́tò kóró pé àwọn mini bus kékèké òun tọkùn lọ́dà jákàndé abára àwọn èèyàn kan nù ẹ afáàṣẹ ń lọ ní kò péró afáàṣẹ ń lọ ní afáàdàn bá ní ṣé mo sílẹ̀ yín lọ ní ọyẹ wọlé bàbá àti wọlé nù afáà láwọn wọlé wọn àti ìrìnrìn ìṣẹ́jú kan afáà ti ti sùn lọ àwọn tá afáà bá nu ọkọ̀ náà afáà rí pé wọ́n ń sùn gbà tó ń wọlé àmọ́ káfáà gbọ́n tó sọ jí ara rẹ afáà ti sùn lọ ọkọ̀ wula náà wọlé kan o rò pé nígbà àfọ tají àfàbára wọn nu ṣe náà níbo náà ti transfer àwọn kú òun kó ló pe bọ́ sínú ṣe náà àmọ̀dùn ní àfàǹgùn ò rálàyé sí tó láfàá tó ti sùn lọ
igba ti won ta ji pe inu si e na la mo wa yi a adugbo bo la wa wa yi joro olopa sinu sisi adugun to yi o ti bara won la kure an bara won bo ati ku o se un joro olopa igba ti won bara won la kure o jenu le nla mansion jajara ti o se juwe igba we are for aba na ba ko awon bole oju kaluku ti da ọkùnrin bẹnu ẹni wọn kó obìnrin bẹnu ẹni wọn kó wọn sì mẹni méjì gbogbo yẹn mú atm káàdì yín wá ẹkọ gba atm wọn náà obìnrin kan tó ń fẹ́ fi atm tiẹ̀ káàdì kalẹ̀ ọ nígbà wọn fún ní ìgbájú kan ìgbájú lásán náà ní ẹsẹkẹsẹ ẹ ò ní oke ọyà kí ni ẹtú páswọọdù ń ka gbogbo ẹ ní gbogbogbò ojú wọn bẹ̀ náà sì lọ wọn sì lọ rí gba gbogbo wọn ti bẹ́ẹ̀ di atm wọn wọn gba fóònù gbogbo wọn wọ́n sì bọ́ aṣọ lára kálukú wọn wọ́n wá wà ní ihò ọmọlúwàbí àtọkùnrin àti kíni tóbìnrin nígbà tí ó fi dejú àlàbí sí wọ́n ti gbé bàbá aláwo wá nígbà tí ó dé wọ́n ti gbégbádé àfipá yí orí wọn báyìí yí ilẹ́kíní ilẹ́kejì èyí ò wọlé nù wọ́n sì mú lọ́bẹ̀ kan lójú gbogbo wọn bẹ̀ náà ọmọ bàbá náà ń bẹ́ ajazi di ogun so pe won fa bayi won fa bi ese won si be laarin won ti gbe ori nu won si mo rida ni bi won si mo sword won si fi be ori ni pe won ge pe wu bayi won si gbe gba si labe won si bere si ni gba je be ogbu awon kan ni won si pa won nu awon obinrin ti n be njoko na ti n be nbe na won pa won yu na be o wa lori afa owó táwọn yìí láàrin jọ́ kìíní thursday friday saturday ní gbogbo sẹlẹ̀ yìí ti ń sẹlẹ̀ o kálukú àwa ti ń gbèrò facebook kákiri missing afa mọ ni o ma kura ni eyi ṣe gbà o ṣàwọ àgbọn kankan ká tó wí ká tó fọ́ o ti kọ afa agbègbàdì lálẹ́ ẹjọ́ náà a gbé sórí afa eléyìí kankan sí ìran tí wọ́n á ṣèdè ní síra afá lédè tán sọ kò jọ yorùbá kò jọ haúsá kò jọ ibo so àfó understand ìtàn wí àfó jọ bẹ́ẹ̀ pé ìtàn wí ni pé ó dàbí pé a lè lo eléyìí o àwọn àlọ́ rí jù afá nù sínú yàrá kan ìbẹ́ni tí wọ́n lélo ìbí wọ́n túlẹ̀ wọ́n mọ̀ tún afá lẹ̀ wọ́n sì kílá pé wọ́n tún afá lẹ̀ bó láti wá dọgbọn àmọ́ ibi tí wọ́n ń lọ́nu níjọ́ àfá àti lajú sàkúrẹ́ nù sí ẹ náà táfà àti lajú báyìí àfá láwọn òsínmi ní méjì gbogbo àtẹkáàrù táwọn mọ́ làwọn ṣe kíni àwọn kà alukurani títí ń bẹ lágbárí àfá láwọn wa mọ́ lọ́ọ́ rí gbé láti fatiha àfá kífàtí àtàwọn mẹ́nulé bakɔrɔ o mɛnule bakɔrɔ tan o mɛnule ali imran o mɛnule yi o tɔ di suratu anisa o ko mɛ o di maida o ko mɛ o di al-an'am o ko mɛ o di al-a'raf baba ti kalonu baba ni bawo ti kanu fa gbogbo bi ɔjɔ mɛtɛɛta yi wọn fún wa ni ti wọn jɛ o alahu akbar ní alẹ́ ọjọ́ tán padà wá gbé gbàgbó orí àfáà tí ò lọ làfáà wá ná fáwọn ní bóyá jẹ̀kú búrẹ́dì àti kìnnìkan ìrántí mọ́ ìgbọ̀nsáwò fídíò náà ni mo dáwọ́ yìí alẹ́ àdálẹ́ mi wo fídíò dáwọ́ yìí tó sùn lálẹ́ àná tó nínú àwọn ẹni táwọn àjọ mú àfáà àwọn táwọn ń sọ àfáà àwọn táwọn yòókù àwọn ara wọn náà ni o àwọn obìnrin kan wá ń bẹnu wọn yìí ò gé sí tó dàgbà anu afa ti ọkọ nse yi omi wọn ti n gbe gbagbo ri afa ti o ti lọ eyi o lo wa mu afa gbe ma bọ o wa mu afa gbe kule o wa gbe lada ri afa ẹpọn afa lawọn wa wo bayi pe seriously lóòótọ́ ni wọ̀nyí sì ni mo lọ àbí ẹ fẹ́ yìn mí ń bá mórí òkè afa ni o tún náwó fóònù nígbà tí o kọ́ lọ ibi tí fóònù wà o tún náwó ẹ afa n ta wọn kọ n ta wọn kọ n ta gba tó tó àtẹmẹrẹ ìṣègùn fóònù wa bá fa kó tó ní kọmọ gún un dáadáa bí tífẹ́ǹsì ní ti ga tó afa àdìgì ni àwọn ọmọ báwọn ti fò àwọn fò àwọn bọ́ọ̀lẹ̀ sam ẹsẹ̀ ò sì dá afa ń fò bọ́ọ̀lẹ̀ sódì fẹ́ǹsì ọba yìí ìnàgbó làfàjà sí
o wa di gbun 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 afa lawon si sare ni gbun fun bi wakati meji awon wiki ta ba ri moti ti gbangba aba tun wa body ti ta ba tun da moto duro lawon moto ba tun duro ni adanwo ti kan wa nu awon trust ti tan lori ile awon tan gbo na ni bu awon na àwọn náà tún mọ̀ bóyá lè tó ní àmọ́ dúró yìí náà àmọ́ tó náà jẹ́ ìgbà àwọn àwọn gbogbo ibi mo tún dúró sí ìtàwọn kí ní ìbá tún padà bí àdúgbò wọn náà mú sí wa abábẹ̀ kan wá bọ́ sáà ní ti wá kúnlẹ̀ rẹ wá náà wọ́n sókè wọ́n mọ́tò tó ọba ń bọ̀ tó ọba ní dúró ẹ ọ̀pá yẹn ń gbà náà bàbá ní tírélà kan máa ń bọ̀ àwọn òwá kó ń bẹ tírélà náà sì bí ẹni tó bẹ́ dúró tó wá súnmọ́ àwọn tọ́lú bá dúró wá já àwọn haúsá bí mo ti ń pariwo nu kò sì gbédè ọ̀gá haúsá ń gbà mí ìgbó ni wọ́n máa ń gbọ́ kì í gbọ́ ìkejì òun wá gbé ìbò díẹ̀ ìyóò náà fáwọn communicate pẹ̀lú àgbọ́n tí wọ́n mi ọlọ́run yọ mí ni o ẹ gbé mi ni o gbọ́dọ̀ mi ti jẹ́rìí ààyò ni àgbélé wa ni wọlé wọ́n ti wọlé ni wọ́n ti gbé àfàpò mẹ́rin bírẹ́dì táwọn yìí ń jẹkù ní ọkọ̀ àti fanta mùkù ẹ gbé fàfà káfó mọ́rùn ọlọ́run sáré nǹkan kan wà àfàtì bí bàdó àfàṣàdé gbága àfàṣàdélé pẹ̀lú ayọ̀ àti kíni gbogbo náà ń lọ ni pé ìwọ náà ìrántí ọlọ́run má fi ṣe kíni sọ́sọ́ ní kojú ẹ̀kọ́rọ̀ àfáà ń lọ́rùn láti máa lè ṣe gbogbo àfikárùn-ún ọ̀la péńté èèyàn ti ń ṣe tẹ́lẹ̀ náà ni tí ìbá ti bẹ́ẹ̀ ni tí ìṣe àfikárùn-ún ìṣimọ̀rọ́jà àtúlù kọ̀ọ̀án ni ti ń bẹ lára rẹ̀ ó bá ṣẹlẹ̀ ní ìlú bá rẹ̀ ń rúbẹ̀ ń báyìí lásán yóò kàn onímọ̀ tí ó ṣe mọ́ ìwọ náà jẹ́ mọ́ ọ lára sọ́tún wá rí ìyí òun ìṣọ́ra jẹ́nẹ́rálì nù ó wá kú pé níbi ìmọ̀tọ́ wa lọ wà náà èèyàn dúpọ̀ káàtà sí kíni àdúrà lọ́n sì lárú pílánì bá ń fúnra rẹ̀ ọba kírun tán ọ̀bẹ̀rẹ̀ àfikárù tàbí òun gbogbo àfikárù sọ̀bà àfikárù sọ̀bà láàrin 20 minutes ó pọ̀ jù gan nu tó bẹ́ẹ̀ ṣẹ́jú mẹ́wàá ó ti parí ẹ̀ ká lọ wá ọ̀sọ̀ ìṣẹ́ tó yánu ara 20 minutes ká lá ń kírun tán ní after 6 tá ń kírun tán lásìkò yìí nísìn pátápátá ẹ̀ka tó rí 6:30 ó ti kà tán ní tó fi mọ sunrun yà tó bá kà tán sunrun ti yọ àbí ò ti yọ tí ò bá ti yọ tó kálukọ láti díẹ mọ́rùn bá yọ ọ̀rá sunrun díẹ kò lè tún fi ní strength gbogbo ẹ̀ bó ti wà nínú jadúwàdù rẹ nínú time table rẹ aago yìí ìsùn tí bàbá yìí sì dìde lẹ májú wá dìde ìmúra àti mọ̀ lọ́mọ tó lọ sá ọ́n gbọ́dọ̀ plan sorry only time but tó o bá ti plan lórí time ẹ̀ lókúrò lọ́mọ lò àsìkò ni ó máa dàbí pé kò tó ọ àmọ́ tó o bá plan ó padà dúpọ̀ tó padà á pọ̀ jù gan àsìkò yìí ni lọ́mọ tó lọ sá madrasa ni wa lati o ti mo pe madrasa iwo ko lo ni yun awon alfa ni o control bo ti lo aye re ninu madrasa na wule plan ara re nbe to ba ni any plan lori break time won ero ni won tori pe wo lo tun ni yun ago me la wan jade o ka bo o meji worst case na nu o wa to leyin close aba close ni 2 o'clock mo tun gboro to sun ko ilu la to plan ko ilu la ma o gboro mo sun lo san fa ni nbe wákàtí kan ní ìfisùn ìdàgbọ́ mẹ́ta tó dìde alhamdulilayi wàdúró bí tọ́lọ̀ dúkú fún ayé yìí bó lọ wọ̀ tọ́ wọ̀ tọ́ sùn lọ àwọn àlìsọ àdìwá parí gbogbo ẹ̀ tán káyé òun wá di pé lẹ́yìn inú mọ́ṣáláṣí o àmọ́ nísìnyí gbogbo kílásùmù lọ́ọ́ ni wọ àwọn rúùmù ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o inú mọ́ṣáláṣí lọ́ọ́ àdìsùn sí ìṣẹ̀tì láwọn kan tó ti lọ láti 3 tó fìdí asẹ́lẹ̀ òmùrọ́jà gbogbo ta kọ́ lè ké òmù fẹ́ sí kínú òmù fẹ́ sí tó bá parí di asẹ́lẹ̀ tó bá ń ti asẹ́lẹ̀ tán kí ló bẹ̀rẹ̀ wọn halkọtò kọ̀ọ̀ à wọ́n ti ọ̀tún plan yẹn fún ara bẹ́ẹ̀ pé a sì halkọtò kọ̀ọ̀ à tí wọ́n bá ti parí tó gba kó láti tó fẹ́ gbà tán bẹ̀rẹ̀ mùrọ́jà rẹ̀ tí mùrọ́jà ń fa táfihàn lọ́mọgbé mọ wá pílánì ẹgbẹ wá gbogbo ọjọ tó mọ wá lò nílé ayé kọ ti ní pílánì fún báyìí ọ ní pé ńgbà téèyàn bá lórúgbèsè ayé rẹ fún mọ báyìí kò sọ mọ
ọkọ ọ̀tọ̀ wá ní táìmù pé àtọ̀ sáwọn tí ra dá ń kalẹ̀ kí wo àwọn tí ra àwọn ohun tó fẹ́ máa kà ọ̀tọ̀ wá ní àwọn àfáà súnà tí wọ́n náà mọ̀ tó yẹnjú náà àwọn àfáà súnà èwo ní mọ̀ tó gbọ́ wá sí wọn kí ó fààyè tọ́mọ gbọ́ lẹ́jọ̀ kalẹ̀ torí ibi lẹ́jọ̀ gbígbọ́ náà àǹfààní pọ̀ mẹ́ o wọ́n sì wọ́n mọ kí ó torí tí wọ́n bá ń gbọ́ lẹ́jọ̀ kìí ṣe báwọn màmá àti bàbá tí wọ́n ń gbọ́ ni wọ́n ti gbọ́ àwọn ìyàwó táwọn fẹ́ gbọ́ mi wá àti tiwọn ni pé kí sàn ni a ṣe kí sì ni a mọ́ ṣe kẹyìn tí wọ́n ló jókòó ṣe olóore tó kàwọn ojú báwọn lọ bọ́ ti wọ́ ìtí wọ́n fẹ́ sọ láàrọ̀ oníwà sí pọ̀ torí wọn náà tí wọn náà iṣẹ́ tó padà fẹ́ ṣe nu ọ̀sọ̀ bóò ni ti ń gbọ́rọ̀ kalẹ̀ ọ̀sọ̀ bóò ni ti ń ṣe àlàyé ọ̀sọ̀ bóò ni ti ń mẹ́rin wá àwọn ẹbí mélòó ló mú wá ewo ni wọn náà ti mọ̀ nínú ẹ̀ tẹ́lẹ̀ ewo lọ́ọ̀ ti mọ̀ tó lékún làbúdà mínú wá tẹ ẹ̀kọ́ tọ́tín ẹ̀mẹ̀yà ilé ìjẹ́ ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ mọ́kàn wá pláàni kọ́ wá la pláàni kalẹ̀ lásán bí ẹbí ti mọ̀ ṣe rè ọ́ ya pláàni ọ́ sì mọ̀ ṣiṣẹ́ tọ̀ ọ́ ya pláàni ọ́ máa ṣe kí ni èyí ò ní agbọ̀nrin ẹlẹ́kìí tí mo wá fẹ́ lọ nísìn ìyẹn náà ń pè ní alimọ̀tàbà ìgbọ́ o alimọ̀tàbà mọ̀tàbà ni pé pláàni tó ya ọ máa tábà rẹ̀ ọmọ ṣiṣẹ́ tọ̀ ọmọ ṣiṣẹ́ tọ̀ má jẹ́ kó rò ju ohun ọ tẹ́lifóta làákàlẹ̀ yìí níṣẹ́ lómi òròdú ni ó ṣe ọ́ dé pláàni kó débi ìgbà wo lọ sùn lálẹ́ o aago mẹ́wàá gẹ́gẹ́ mo fẹ́ lọ sùn gbogbo ẹni tó bá bọ́ sọ nǹkan mí gbà náà mo ti close èmi mọ́ sọ bẹ́ẹ̀ báwọn yẹn ní sàwọn táìmù kan wà téèyàn bá pè mí nígbè mọ́ nǹkan bá ti pé fóònù ní ìjà àwọn bá ní àbú fóònù yẹn ni mo ti close mo close náà nù àbí kí ló mọ̀ pé mi sí láago méjìlá ló fẹ́ kí n mọ̀ sọ láago méjìlá gbogbo tó wá fẹ́ bá mi sọ láago méjìlá òjò ó dijọ́ kejì ìtumọ̀ jẹ́ pé nǹkan kan tó lágbára ni ọwọ́ pọ̀ sẹ́nu bẹ́ẹ̀ ṣe ti gbìmọ̀ pé ìgbọ̀nà mọ́ gbélé kó làbúṣà kò kọ́ tí wọ́n náà ní táìmù pé ọtí close bọ́ọ̀ tiẹ̀ pé fóònù tiẹ̀ tẹ́lẹ̀ kejì bá ní pé abdulrahman mọ́ pè mí mọ́ mo ti ṣe kí ni ọgbọ̀nà ní closing hour àmọ́ ọ̀ nígbà tó close ọ̀ nígbà tó open ọ̀sán fẹ́ tàbí sáfì pé ìlú mímọ́ ìyá ayéto máa tó yá mọ̀tàbà rẹ tó mọ̀ wá sí tó fi mọ̀ sí follow up ni pé ṣé mo ń tẹ̀lé tí mo lálẹ́ ìjọ tí kìíní kan bá ọmọ pé ìdíwọ́ mọ̀ wáyé ìjọ mi tí ó kọjá ìrádà tí ẹ náà bí i ibi tí wọ́n ti ń rò ó ọkàn ìjọ kan ilé kí ó kàn pé ọ ni ẹ bá ti kó àwọn kan lánàá ó yá ẹ mọ̀ kálọ̀ ọ̀n kálọ̀ náà nù ọ̀ ní option ìjọ tí wọ́n ẹ bá ṣẹlẹ̀ bó lọ sí ni wọ́n pé mọ̀rọ́jà àti ìṣẹ́lánà mo ń ṣe méjì jìgbà pọ̀ léni bó yóò orun kọ ìlú là ni ó lọ sí ni ó pé àsìkò tó làálẹ̀ fẹ́rí ohun ló ṣe kí ni ó lọ sí inú kútọ̀ rẹ eré gbọdọ̀ wá nú ẹ̀ pé eré ènìyàn dúdú ní ojoojúmọ́ ọ lọ́jọ́ eré láfi fún yín lọ́jọ́ tẹ́fì máa ṣeré kútọ̀ tiẹ̀ náà tó jẹ́ pé jọ́ta fún ọkọ̀ fi ṣeré ni kò máa fi pípọ́ àwọ̀ àfọ̀n sábàtì kò fi ṣeré ìwọ náà tún wá lọ yọ ọjọ́ míì ṣeré tiẹ̀ ọ ní pọ̀ mọ́ tó ń ṣe nù eré ohun tó jẹyọ kan ta fún sọjọ́ tí kìíní kan bá wá kọ díkọ rí bí fólò kútọ̀ tọ ya eré ijọ́ sábùtì òun ni ó ṣe kí ni oré ni ó forí kò wò pé sábùtì ti ń bọ̀ yìí ó dàbí pé kò ní ṣeré ọ́ ìbí wákàtí mẹ́fà láti ẹbí ṣeré ó dàbí pé wákàtí méjì inú ẹ̀ yìí fi ṣe mí kọ́ ìjókù tẹ́mi ò fi ṣeré ojú wákàtí mélòó lọ ọlọ́mọ ṣàfùn alágbọ́yé ọ̀rọ̀ rẹ̀ mọ́ wá sóòrò jù gbogbo tá ń lálẹ́ yìí nítorí kó bọ́ ń bẹ́ ọ̀rọ̀jú àbáàfi wá sọ ọ̀rọ̀ pé ọ̀tọ̀lọ́bọ́lẹ̀ ẹ̀lmà wà látẹ́kì sálfàmà abáàdàlùkọ̀ẹ̀rọ̀ àlà ahàlẹ́lùkàṣàl abáàdàlùkọ̀ẹ̀rọ̀
على أهل الكأسل تقول قد ذهبت أربابه كل من سار على درب وصل كل من سار على درب وصل لا تقول قد ذهبت أربابه كل من سار على درب وصل كل من اطلب العلم ولا تكس الفهم أبعد الخير على أهل الكسل أبعد الخير على أهل الكسل اطلب العلم ولا تكس الفهم قل قد ذهبت أربابه كل من سار على الدرب وصل كل من سار على الدرب وصل لا تقل قد ذهبت أربابه كل من سار على الدرب وصل كل من أفاني أطلب العلم وويما ولا تكسل ما سرجو أطلب العلم ولا تكسل ما سرجو لا أني فما أبعد الخير أن أري ما جناك بو أري زيني أري جنا أما ستاني على أهل الكسل أبعد الخير على jina sawon oloroju eyan oloroju ore te lowo ko da ke se ndi ke unikan won ti man taja na to ba loroju ti o tete ti shop oni ta gbogbo awon customer o se kini won ti lo ma lowo aba fini la te kul qad dhahabat arwah قل قد ذهبت أربابه ما صلى نتي اگبي و اون ني ما تي لو اوا يو لي ما كان كان يرو قل لو ما سا على دار ما صلى قل ما سا على دار ما صلى سوري بوغو ان دو با تي ري اوجو انا اون ني ميمو تا وان تو لو تا نان رين و نا دي بيان دي سورا اون ني ميمو تان لو لا ني وني خطو وني كيني او وني خطو وانا لو ني خطو fun yi faku kan shofo injo kan lasiko odun sheikh al-islam ibn taymiyyah al-harrani alayhi rahmatullah awon atawon egbon won ati won aburo won odun de ah de pan plan ni ati lo re sodun so ma pe imo yin omo ti sin o laye gba ti wa a ma n kiri odun gba kiri ju ba lo seyin ma n kiri odun mo mẹjẹ ti ba tawhid jẹ mọra yin lọwọ ẹ yà kan kiri ọdún ní sikú mọ bẹrù bí tó ti bẹrù ọdún jẹ pé sàn ní fún ní nǹkan jẹ. Sheikh al-Islam ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah irú bá ti máa ń kiri ọdún àwọn ìbọn náà wàá bẹ ṣe fàájì jáde níjọ náà ọmọ bí wà á ti yàn fẹ́ lu weekend jáde gbogbo wa kóra wọn jọ gbogbo Sheikh al-Islam ibn Taymiyyah kan ni pé bẹ́ẹ̀ ń bá tẹ̀lé yín lọ nísìnyí àákan rìn lọ à àti ìròjọ́ àti mọ̀ bọ̀ ló tán kí mo á ṣàǹfààní mẹ́ba wọn tí yàgbẹ́rẹ̀ dànù ẹ máa lọ ibùdó tèmi àwa tilẹ̀kùn máa nù ní nígbà tí ó gbé ló bá lọ́ọ́ rí gbé tíra kan pé ní rọ́wù dọ́tún náà rí kí mo pé rọ́wù dọ́tún náà rí tíra ò sọ̀rọ̀ fẹ́ kí ni rọ́wù dọ́tún náà rí a ní tíra yìí gbà àwọn yòókù lọ bá àwọn fi dé lálẹ́ gbọ́n wa dé
so won ti je chicken bi ton lo ti je gugu won ti se baji e gba de la le ni shawarma ti ba ni pe wale aye waya ya sa wa doctor wa ade wo ba de ah wa se kini kan wa gbadun ah je kini kan ah se a wo ba mo fi lab nu ti mi ani oju ni se gbe je ti na eguya e je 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 wa se emi nigba e ti lo je bi de emi bere ro do to na very mo se pari e lale o si mi yekin yekin rodo tun nadiri to ka lojo kan yi leni awon ata nke o tawon yan lo jamia odun meri na nko nisi je bi otologo kokko ni kekere won tun ko ni tun fe die won tun ko lalaye tun fe odun meri idinu lo bi je si pe a ni se kinu a ni la te ko lu qad dhahabat arfa'u kullu man ẹlẹ́ẹ̀kejì tá sọ ń dùkú ilé ní inú ti àmì ẹlẹ́ẹ̀kẹta àti sọ̀rọ̀ pọ̀ wádìí òkú tọ̀ àbí kọ́ lọ́dún gbé pílánì jádùá nìkalẹ̀ àti wọ́n pa ni mo tá a bá àkọ́sí fúlùwọ̀ ẹlẹ́ẹ̀kẹta wá ní pé sọ ní gbogbo tó ọba wá ń ka ni mo ti rà kí wútọ̀ ọba ń ké kankan bẹ tá ń pè ní àtẹkra ní mo pé àtẹkra ọgbọ́dọ̀ mọ́ tankara kí ni o kí mo pé tankara o yorùbá wọn ò mọ tankara yorùbá pọ lárúbá náà bàbá wa ńgbà tá à ń kí o lọ́wọ́ náà máa ń fi lárúbá wa tú lárúbá wa wọn wá sọ níbi yorùbá tankara ni pé ọmọ para ẹ ọmọ ṣe kí ni ẹ pé ọmọ rìpíìtì ẹ ọkà ọtútùnkà ọkà tán ọtútùnkà ọgbẹ tán ọtìtúngbẹ àwọn àlùfáà wọn ní mímọ àwọn abẹ tú àṣírí ìmọ̀ kan fún wa pé ọ̀ ń dátira kà fún rẹ ni o bóyá ọ̀ ń gba kí ó lé kí ó ní o wọ́n ní sọ rí alìkìrọ́ àtìlù alìkìrọ́ àtìlù òwúlá tó bá kọ́ gbé tíra kan tó gbé láti bẹ̀rẹ̀ báyìí ọ wá gbé lódìdí báyìí ọ sì parí ẹ̀ á ní kíka ẹ̀kan tó ka láti bẹ̀rẹ̀ lópin o gbogbo tó gbọ́ yínú gbogbo ẹ̀ kò tó 10% lọ mí lọ rí assimilate 10% mí lọ lókun lẹ sọ ni pé ọ̀nà jẹ́ àbọ̀ ní òjì wọ́n ní wá pé àmó ka pálítò pálítò ẹgbẹ́ náà lẹ́sọ̀rọ̀ àṣírí látún wọ̀nyí pálítò pálítò ọ̀ka wọn tábà tún abẹ́ẹ̀sì ní dábìrì wọ́n ní sọ ọmọ mo sì ká ẹ ọ̀ka lóòótọ́ àmọ́ pọ̀lọ́ rẹ níwọ̀n tó lè gbé nítorí pọ̀lọ́ rẹ yóò kọ́kọ́ assimilate ní first reading tó kọ́ káwọn tó sì ká pálítò pálí ojú amẹ́ni percent lọ 10% sọ àwọn ọmọkọ́rọ̀ tó ń káwọn 10% lẹ́sẹ̀ ní pẹ́ lómi ìṣe mọ́ bùkátà sí kó wá ká tẹ̀sán bá ń bọ̀ wọ́n kárí bẹ́ẹ̀ kan tó ọ̀ká òtítọ́ ni kò wẹ́kọ́ wọn kàkàkà mọ̀ but alẹ́ àkọ́kọ́ tó ọ̀ká tẹ́ń tó bá tún kẹ lẹ́ẹ̀kejì alùkẹ́rọ́ àtúnṣàníyà yóò fọ ní 20% alùkẹ́rọ́ àtúnṣàníyà yóò dòkè lọ sí 30% tó bá tún ká láti bẹ̀rẹ̀ ló pin lẹ́lẹ́kẹ́rin yóò fọ lọ́wọ́ 20% 40% ó túmọ̀ sí pé kọ́ tó lè rí tíráàkà kó wá lóní gbogbo ti ń bẹ ńbẹ ó dàbí kí mo ti cover gbogbo oye pọ akọlawi o tọ́lọ̀ pé orí ẹ̀ kẹ mú fi kíràkà jáde kí n ti kà àfikọ́ kálẹ̀ mi ìlú kéré jù ẹ̀mẹ̀wá ni ó tó fẹ́ súnmọ́ ó sì súnmọ́ ní ọmọ 100% ọmọ 100 what percent so ló fi jẹ́sí pé àfikọ́ ọmọ tànkàrà ìmọ̀ ọmọ ta kéwútẹ bá gbà ní kí ó tó kọ ilé ni make sure pé kọ tó lè mọ pé ẹfẹ gbà míì lọla wá bọ ti kà á lẹ́mẹ̀ló kó tó dọ̀la kà á lẹ́mẹ̀wá ṣé wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ ẹlòmíì ọmọ tẹ́lòmí ìfọ́ nìdí tẹ́lẹ̀yìn pa ń gbà fún ọlọ́wọ́ nù kíláàsì báyìí ìjọ tí ó bá tó sì wò ó ti jọ tó bá tó tún létí ààyè nù kíláàsì ọ̀ lè gbọ́ yíwáhùn ọ̀ lè kàràbàní tí ò bá mọ tó jẹ tẹlẹkùn ó ní ọmọ ọgbà bẹbù tẹlẹ ọfẹlì òun ti yóò ti ṣeré jiná sọsẹ́rì táwọn wí yìí kìí ṣe gbàtẹ́ ń bẹ́ lékè òyìn nìkan o ìjọ ẹ bá tún jáde lékè òtọ́ lọ jamia tó parí jamia tó gba majestere tó gba doctorate tó di professeur tó tún wá padà di pé ọtí wá dé ọkọ tí wọn ti dópin wọn ìdópin
gbogbo ti ra to ba mu to ba mo bo fe yanju e o ni kale kan se ni be ise nbe lorun jafa ise nla so gbe lasara ba kan so gbe kini kan wa nu ti ra bayi wa lasa ko o ka o tutuka o ka o tutuka o ka o tutuka inju won o fi mo be iwo kan wa awon ton ma n ka kin lori social media won ko lo ka news kan nisin ta ba ni o soro pa ru ko kan mo mu o lo je te leni gbe si ibere iwo lo le gbe si ipari atekro inu ona nla ni wasila nla ni litathbit alilm to be ki mo simi si olara abi ko ma tankara ima o mo kan ke yo ko kan bi o kere ju ebe lo ebe wa ni o kere ju ni o won ta wa fa wi ni woni inna qira'ata kitabin wahidin thalath marrat subhanallah انفع من قراءه ثلاثه كتب في الموضوع نفسه نسي او في كان با الفاعل الكيو بي الفاعل يمو لاتي نكو فاعل النحو اني كو وا متيره يو كان كو وا كباب الفاعل يعني كو وا كاله كيني كو تو بارا كو تو كاني لكي كو تو بارا كو تو كاني inu jira melo tire yo kan o lo lore fun o ju ko capable file ni bi lo le kan o tun mu tira mi o tun fo lo bo mi e kan o tun fo lo bo mi e kan meteta at the end of the day ko pada ni se kinu oni ku oni to kankan ah sheikhuna al-allama al-muhaddith ali ibn hasan al-halabi alayhi rahmatullah ana masaba kiafa amen الشيخ علي الحلبي اوني اوان ايان بيري كيني كان لو وان اولون جوغون تيرا فون وان وان سو لاتي مسالاسي وان بيو باپو مو كلاس وان او وا دي اوبستير اوني لا اوني مو تابا وان بوبو سالي كون كيكي اوكي تو وا كون لوجو اي وان اولون سابا كي وان با كي اوان يوا اولون سي سانو وان وان كان كو تيرا سي دي كان مو تين بن بن وان مو تيرا وان تو مو تين بن مو تيرا awon to wa mo mo ti ra to ko en to ko ti ra in fact igba to su en kan nu awon mo ke to wa wa si kan o wa di bi request o lo ni question ayin si bi question ti o ye mo lo fe bere o ba hal unaka kitabun la ta'rifuhu ya sheikh o ni a se ti ra kan be laye te yi o mo sa tori gbe ti wa soro bayi kama qala kini kan al-jurjani fi kitabi ta'rifat kama qala al-kini kan sumdani fi kini o a a oje ko yun na wo pe in ro pe tira kan be laye yi tiri yo mo ana wa da lo pe kini bal hunaka kutubun la a'rifuha wo ai mo ye tira ni mi mo ko ni mo pe oro ke se to ju re to tira ko pelu dawon ta fe dawon yi a o ye wa bi won pe nu ko mo ke wu mo ko tira ko podo ku mara tira ku mara tira ku mara tira do ati ko kan mo ra tira pupo ni won ko si mojuto oni o ke se kiyin o ko tira pupo jo ni kan ni koko oni tira si ni won ani tori so ni tira ba po ngba mi iwo to liwe mi o wa de tira re gbogbo ma se kami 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 so mo boyo so mo yoba o ko ma ni mo mu kami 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 wa ni tira tori won ori yewo boro sino to mo gbe yun kini si so ani gbo mo se kami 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 ani ama kani mi to ti ni to po okun meji na lo o ka meji dada ani to ba ka to tankara e to yi o the way ti won o se taro sakho sinu opolo re ti o se ta fa bata to fa bata re sinu opolo re yo lagbara ju teni o kan ko ti rajo lo eni o kan sa san ti do kan da bi ka ma fa lil himari ya hamilu asfar randa kuma sa samin kokan wa amin ikana wal fawa al allama ahmad ibn al furat abi mas'ud ibn razi ahmad ibn al furat abu mas'ud ar razi alayhi rahmatullah ani kana yukarriru kull hadith 500 marra 500 marra anu to ba hadith ba hadith ya yo kan
ko le ri bi du olopolo re yo ka le kini yo ka le keji yo ka number 3 yo ka eme wa yo ka eme ogun yo ka eme ogbon yo ka ogorun yo ka ogorun meji yo ka ogorun meta yo ka ogorun merin yo ka 500 times adifi melo e me no dimo ka je e wa lo adifi ha o ha ono ani a ana me da bi sikabi temi ya e gbadun re so a le yi ori tan si 500 مرة أحمد بن الفرات أبو مسعود الرازي هذه طريقته وهذا منهجه يا طالب العلم هؤلاء سلفنا الصالح أما تأتي الله تعالى باريه لي ألا قل لك أبا أبو مسعود تاوي الرازي وأني تقول إنا ننسى الحديث وني حديث حديث أبو غفا الحديثني أنا من قديث أبو من قديث أبو من قديث فقال ابو مسعود الرازي ودالون بوا ايكم يرجع في حفظ حديث واحد 500 مره ثاني نوي لو من حديث يو كاني 500 تايمز نوي كو بوتا كو واسي كيني كو واسو يوني امي لا بي 500 مره فمن يقوى على هذا تلاغبار ري واكايون اقول لذلك لا تحفظون اتوالي ادي كي وا هي ها won ta lagbara re ka en ko se n ta gba re ti o ri ke wa nu yin na e le ra di fi ha a fi ti ba ti mo ke le ka di te yo kan 500 times da mu korob ti wo mi nke oni se so ti e ka 10 times lasan wo so ni to ni ko ti e mo ha mi nke to ba tun pari ke oni sin e pari se odun kan mu korob to bi ke wu yen o tun wa se e wa tun ra re ko so ke won jo ta an gba fun lai meta an gba fun page kan an gba fun page meji ba ti gba ko fun kon te ba pari tira yen tan iwo wa joko are wa tun ti e ka le kini e keji ko wa ka 500 times so po to wa ti e ka 50 times wallahi o yato seni ti o ka to be kika yen o je ko ye pe kalima kan o ni wa nu e to ni gboye se rinu to fa adafu le ilmi ìmọ̀ ti lẹ ní ìsìnlẹ̀ àwọn ọmọ kíwú àwọn tọ́lá pàtàkì lẹ́yìn ìmọ̀ ti lẹ gbogbo dáwà ń bẹ láwọn ilé kíwú sáà náà gbogbo ẹ haraka pọ haraka ìlú ìyà gbàdá lẹ́mọ̀ mọ̀ kẹ́nìkan jẹ́ kí ẹbí sí àwọn yóò jẹ́ gímọ̀ ní sìn ń gbẹ̀yìn tí ó sọ pé yóò jẹ́ gígbọ̀ ó dá gímọ̀ subhanallah láwọn gbà ọ́ ti rà rẹ́mọ̀ lẹ́ni ọ́ mọ̀ ha mọ̀kọ́rọ̀ wà ha pálí tó pálí mo kọrọrù ni o tẹnikọ ni bí wọn bá ti jáde lè kí o mọ tó ti tẹnu àmọ àwọn kini yẹn gangan ní fa bàtà ìmọ sínú kini alimọkọmọtulhariri àyè mọ ká lásán gbà náà a mọ ha ni alimọkọmọtulwula ọha alimọkọmọtulfaniya ọha لما قطعت غاربا لاغترابي وانا اتر لما تربت عن الاترابي طوعت بي طواي الزمن الى صنعاء اليمن فدخلتها بعد الانفاد خاوي الوفاد لا املك بلغه ولا ادري في درابي ابا اي تنكيو لني اي راما ان جون لون اما تو تون داسا جو اغوا وان تو سي وانا جو لو ما وان فالا ان شوي ان بني كان وان فاني ابو بكر الابهاري المالكي ابي ابو بكر الابهاري المالكي ابي لك اسي ابو بكر الابهاري المالكي ابي كيو دادا ابو بكر الابهاري المالكي انا كنت را كاني مختصر ابن عبد الحكم اني دو تو وكا تو او وكا 500 مره 500 تايمز 500 مره 500 تايمز oni wal asadiya oni mo aka asadiya ntie 75 marra 75 times wal mo atta kadhalika oni mo atai mo maliki mo kan ona ni 75 times wal mabsut al mabsut ta pa pe tinu awon tira to afa to tevi ki upere se oni 30 marra 30 times mo ka lati be de pari wa mukhtasar ibn abd al bar 70 marra 70 times awon afa ti won ti lo ri o ori gba ta nko le ke ma ilme ma ya ife ma una ba wo le pe awa na iru wo al muzani alayhi rahmatullah oni qaratu ar risala imam shafi ninu usul fiqh o usul fiqh bo o ko bo ma sinu
tira sufi kin tira lugan tira hadithin la fun lugan na se pada mo lu tira arisala imam shafi in fact tira un nabi pada so imam shafi gan di pe oro to ba so lugan al alamatu suyuti ninu al iqtirah fi fi al iqtirah fi usul al fiqh usul al nahwi hm ba gbagbe o wa nso oro nbe o ni kalam shafi'i lughatun yuhtaju biha ti shafi yi ba soro toro ni o ba ba ogboloka to ku lo mo pe luka kan lo na mu wa o ta si mo bi se ni pe oro yi shafi lo wi aba yi al muzani ni a risala imam shafi on do to wo ke to 500 marra 500 times runka a risala on ta ba gbe tira yi do o to tira yi marun re abi mefa mele ti mo yi o to me ka pa iru tira gbo da ni mefa we o ran pe ni a risala o ka many times 500 marra 500 times oni ma min marra oni ko wa si gba to n ba kan 500 times yen oni illa wastafartu minha fa'idatan jadida oni ko to n ba ka bai anfani to n ori bi alakoko o won to ri bi elekeji wa qala aida loto oni ana anzuru fi risala min 50 sana ole mi ti wa n ka risala yi bo ni se lati bi 50 years ago ni da ko so pe ati ka awon ti ra awon ati ka awon yi n koja ora bi elomi to ra so bi ah ai ga da mo n kalifia ti kalifia koja e we ipara le ra so se ka mo test re woni si awon gba awon ti ra bi ki awon yi won ati koja awon yi ah imo injo to n ko lowo lo mo po mo je champion be to ba ti file fodun kan pere ma soro re pe ati imbo abatun dale fun nisin o mo wo rabaraba ni ai mama file ni to wa menu mase kila gbe tan ma musa ni wa ni ma a'lamu anni nadhartu fiha marratan illa istafartu min ashiya lam akun a'riftuhu oni ko wa sinu 50 years lati bi 50 years mo tin ka risala yi ko sodun tin ba to tun gbe ti mo tun ka abi kin to ra nfani to tun mo jade e jama wa fala budda min at-takrar fala budda min at-takrar to ba fe je ki mo joko lara re afi ko ma se kini ma tankara a se kini ma tankara re ko yi sin ta be achieve bi pa tankara mo ko ja pe ko kan di joko na to ba ti sink tan iwo o di mo imo wo se kini yo di wo na iwa ti e wa jo dira yin yo ni pe wa kan joko ba la so ni pa to kan mo ka o kan mo ka ni to ko fi pa nu o ni pa won ti mo ngbo won na e kan na o kan ni pa mo kan mo ni pa suma senu ni e gba mi o e gba mi o kan mo o gba na ni wa ijo mo gba e gba mi o iwo imo to ha o kan bo si wo na lenu ni tori pe se ti e na nu ma jo je pona ti wo fi mo gbo to mo lohun ha kewu elomi o kan lohun ha iha bilibili ti o sa lo ma je koro re o dabi oro iya gbogbo kan al alamatu ibn al jawzi alayhi rahmatullah awon na patan awon na se kini won ni ya gbogbo na o sele si afa wa abubakar ibn naysaburi al hasan ابن ابي بكر النيسابوري اكويكيو افاي لو شوتان اي اوني اوني ميمو كان بنجو كان اوني ميمو اي وا وا نو لي ري وا ان كاتيرا اي بيو جي وان كان وا ان كاسوكي وا ان تانكارا ري او باري كيني مو توتو بي او تو باري او توتو بي او تو باري او توتو بي ìyá arúgbó kan wá ń bẹ ní inú ilé wọn ìyá òun náà wá ń gbọ́ bí ti ń kàwọn àti bí ti ń kàwọn ọkàn ìyá náà ti wà ń bẹ ìyá padà wá sọ pé wàhálà wo lọ́kọ́ rẹ̀ sí gan ṣe lọ́kọ́ lọ́rẹ̀ ni òtí iná tó dàbí òun ká tó ń ka yìí gbogbo ohun tó ọlọ́run kàwọn mọ́jẹ̀ ẹ̀tọ́ mi gan ti hà ń bí mo jòkó sí èmi kà sí ń gbọ́ lẹ́nu rẹ̀ ni mi ti hà ṣọ bọ́ọ̀ ni wo ti wá ha ọ lẹ́mi náà ti hà mí mi mọ́ tí ń ṣe oníyà ẹ ti hà nbẹ oyà ẹ kà fún mi kí n gbọ́ ìyá bá sì ká mo sì ká ìyá sì rí ká ọ̀nà àtẹ̀wọ̀n tí a lóòótọ́ pọ̀ èmi náà tí a ọ̀ṣùgbọ́n mi máa ń tẹ̀mí fi tèmi sí mo fẹ́ kó ní ilẹ̀ ni ìyá ní ọ̀kan kóra ẹ̀sí wàhálà ó ti nílẹ̀ tó bá náà tọ̀ ẹni gbà tó di bí ẹ̀yìn oṣù kan ó bá tó di ìyá arúgbó ń para ó bá ní màmá
ni ke ojo ni tele ti han o ye to tuka fun mi ti be kan do na se yi to bere pelu mo ti de munu o iya o ba la ti mo oni mama se ti wa ri nisin oni do te ri te mi kan tin ta te ni kini o iru to se yin yi le mi o fe ko se mi egbe to se yin si ni pe eri anjon lo to ama gba ti o fi de ni kilo ti sele ama ti o ja ke mi o tete duwo bo mi to ba le diru oju e ni ki ba tun me tun pe kile ma ri pe lo just be anybody ni ru farada yi farada ni ko ma kan kan yo kan le mi wa ma kan le mi 500 times ama gbo ni ba le se suru re mi je o la ba bi ni akhlaq bi dhi sabri أخلق بذي الصبر أن يحظى بحاجتي أخلق بذي الصبر أن يحظى بحاجتي ومد من القرع للأبواب أن يلجى ومد من القرع للأبواب أن يلجى أخلق بذي الصبر أن يحظى بحاجتي ومن القرب للأبواب أن يلجى ومن من القرب للأبواب أن يلجى أباني أخلق بذي الصبر أن يحظى بحاجتي أولوني سورو تولي من فرادة قوندان سوي أسوى فون أن يحظى بحاجتي ني كوك باي كوك باي انتين وان أوارو سكينو يوتي ومد من القرع للأبي وابي أن يلجا ومد من القرع ومد من القرع للأبواب أن يلجا ومد من القرع للأبواب أن يلجا أفاني مد من القرع للأبواب أني دو دوتي لكم تو أكن كلكوني كو ko o fo kankan e fo keji kan o wa kan anything kan lekun ah bo pe boya kini won para se fun akhle qaybi bi sabri an ya rabbi hajati wa mudni lil qaril abwani an yalida wa mudni lil qaril نسأل الله سبحانه وتعالى أن يزيدني وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء وصل اللهم وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين ألم السؤال إبريك الله ريوان فضل يا نفع الله بك bere mi ni pe obi tin toy teyan ti mo pe owo ti bin toyan lati pele ni owo riba owo riba okay gba teyan ti wa gba gbo yin pe riba o da eyan o de ni ona mi pe afa bi ni lati awon bi na ni ti tun gbo mu ka te oru e on to on de ti mo pe owo riba ni awon bi to n fin bo iru bẹ́ẹ̀ ti ṣe èèyàn lọ́nà míì téèyàn lè gbé gbà téèyàn ò ní fi gbọ́ ọlọ́run mọ́ alhamdulillah salatu wasalamu ọmọ tí òbí ń fowó riba tọ́ owó kí lápé òun náà sì mọ̀ pé riba ò dáa kò sí níbò míì tí ó ti rí àfọ̀dọ̀ àwọn yóò mọ̀ gbà lọ́wọ́ wọn náà ni yóò mọ̀ ṣe kí ni yóò mọ̀ gbà lọ́wọ́ wọn náà ni òun wá kọ́ ní òrùjọ rẹ̀ ta ní òrùjọ àwọn òbí
awon ni wo rojo obo ni won ti rowo won si rojo bi ti won na si ohun no rojo bi ti rowo ama down ti e ni pe a mo gba eto mi ni lowo awon awon na mo bi ta won ti ni won fi rojo re last kwa nabi sallallahu alaihi wasallam al imam al allama ibn rajab ibn al hanbali alayhi rahmatullah awa ta ba di lo ri wa ti ra jami'ul ulum wal hikam wa discuss mas'ala yi awa agboro debi ta deun ato suporo bi ato mo gan oni riba to ba ti e fun wa nkan general injali gba awa so ba wa fa awon mi ni ama gba awon mi ni gba oro sa oro ni po pupo oro ni se kini opo pupo to awon la lo ni pe awon america wa pe ta fi le gba nu lasiko anabi sallallahu alaihi wasallam awon kefiri mo ngbebun wa fa anabi si mo ngba lowo gege bi pe won gbe ebun wa meanwhile opolopo won ri murobi ni won ki mo pe won murobi leni tin sise riba ise riba nan se owo riba nan na owo riba na ni won fi wa gbebun wa fa anabi anabi o si gba ni yela wa fa mi si mu ede ni wa ala kulli hal lori eleyina eto ti wa la wa fe gba lowo won injo yan to wa mo to duro pe ah en ti e fe je ka ra mu kankan wonu owo mi to jo ti yan ba ti ya yo kan mo wule ni ko mi ni mo gba oni nkan lo won ri baluda oni jo ti yan na ba to to tan olorun masaja to tan amin wallahu ta'ala a'lam ni ko ninu awon ah sawo ko ninu awon ah meri fun salamu yin o ko ninu awon ninu kan ninu awon ba ni so lo yin e je ko yi won ni pa pe ah àwọn kan wà tó ṣe wí pé àwọn tẹ́ṣà dá gbogbo ẹ̀pọ̀ ni ti ẹ tó ń wọlé súnmọ̀ pẹ̀lú gbígbà àti sùfì kásá dá gbogbo ẹ̀pọ̀ so kí ni ẹ fẹ́ sọ nípa ẹni tí òun náà dá àpèjọ kan kalẹ̀ tó wọn sọ pé sùfì ìwọ náà wá wí tiẹ̀ làlégì ìwọ náà wá wí tiẹ̀ ìwọ sáláfí ìwọ náà wá wí tiẹ̀ ṣé a lè achieve ìṣọ̀kan mọ̀ pẹ̀lú àpéjọ ẹ̀ nínú tí ó máa da ìṣọ̀kan ó mọ̀ rú onírú nǹkan báwọn nínú tí ó máa da ìṣọ̀kan àlè ó mọ̀ rú oníkíní onírú àpéjọ bẹ́ẹ̀ bí sùfí máa bọ̀ wá sọ tiẹ̀ tẹ́ gba láyè kó sọ tiẹ̀ lóòótọ́ abẹ́ kan sáfẹ́ kó èròjọ ọ̀sẹ̀ bá fẹ́ gba láyè kó sọ tiẹ̀ ìtumọ̀ ẹni pé wá polówó ọjà rẹ̀ wí fún un ǹjẹ́ tó bá dé pọ́ìntì kan tí ń polówó ọjà rẹ̀ sẹ́yìn kan faramọ́ ti ń ṣe tẹ́lẹ̀ ẹni tẹ́ ẹ̀ faramọ́ ti ń ṣe tẹ́wá ni wá polówó rẹ̀ tó bá polówó rẹ̀ at the end of the day nínú kẹ́ ẹ padà tako tẹ́ bá padà tako ìkórìíra tí ò jọ sí lára pé ẹ̀kan wọ́n ráyé lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni yóò wá di pé èrè yóò tún padà tó máa fi kórìíra yín o sí ẹ̀mí kílẹ̀ wulẹ̀ ni ó wá sọ tiẹ̀ sí oyè àbí oyè ìgbà tí pé dìbẹ́tì lẹ́fẹ̀ẹ́ sí ká ní dìbẹ́tì ní sí ẹ̀hẹ́n ìyún ó sì ní tí ó bá dé àlùbáyánù wà dẹ́ amákàdé pé conference yà ògbóyè mọ̀bọ̀ wọn náà wá sọ tiẹ̀ wọn náà wá dìfẹ́ndì ara rẹ̀ àà àdìsọ́ di kóníkàlùkù wá polówó ọjà rẹ̀ tọ́ tẹ́ ẹ̀ bá wá fẹ́ wò pé àwa sì la pè wọ́n o a gbọ́dọ̀ fún wọn ní àpọ́nlé o tẹ́ bá fi wọ́n lẹ̀ pé tọ́ kó polówó tiẹ̀ ti sufi dìde ẹ bá ti ṣe ẹsẹ yín jọ tó sufi tó gbádùn dáadáa bá dé yóò dìfẹ́ǹdì gbogbo ohun tó ń ṣeun pẹ̀lú àwọn shubuhat tó di kọ́ tó bá dìfẹ́ǹdì ẹ̀ dáàrin kan ìmọ̀ kẹ́yìn gẹ́gẹ́ kó kágara àti lè dá lóhùn padà tàbí kẹ́ mọ́ kágara kẹlẹ́ ẹ fẹ́ dá lóhùn ibi ẹ fẹ́ dó ní sufi nìkan lóhùn lásán gbogbo àwọn tó kù tẹ́ pé ẹ tí ì lè rí tí wọ́n rò tàbílẹ́gì mẹ́mẹ́ àwọn yóò sọ tiẹ̀ ìkọ́wánu mẹ́mẹ́ ìkọ́wání yóò ṣe kí ni yóò sọ tiẹ̀ ìgbà yìí ti pé rúpèpè báwọn amadi òun náà sọ tiẹ̀ kò sì sẹ́nì kan nínú ẹni tẹ́ bá ń pè ní pé ó kúrò lójú ọ̀nà láyé tí ò ní tó dì mú bí ìbílísù ti yẹ ẹ̀hànà tóun ó lẹ́rìí lọ́dọ̀ ara rẹ̀ àìmọ́ ó pìrìsẹ́ǹtì ẹ̀ níwájú ọlọ́ọ̀nà ìtún sọ bọ́ọ̀lọ̀ ni pé àrè táká ọlọ́run wọn náà ríra rẹ adalẹ bi karamta alayi ọwọ n pẹlẹ ileje mi lọ o tun puruvu arẹ so kò sẹni tẹ ẹ pè pé kó wá puruvu ara rẹ tí ò ní rira rẹ puruvu lójú ara rẹ so ìbá ti wá pé kálukú bá ń pé wá puruvu ara rẹ tó náà wá bọ́ta tó fẹ́ puruvu ara rẹ ìmọ̀ kó puruvu ara rẹ tán kẹ sọpọ̀ rọ́ǹgì
ta bayi so po wrong bayi o no fe fun yin lesi re to ba pare pare ni pe afa bi toro ide ite so na ti to akile e jo so to wa so ti go debate ko le pe fun e pada re o dake na ni e ni pada fun laye mo te ba wa fun laye mo ikorira ti o si laarin eyin mejeji tele yo pada wa se kini yo pada wa wa yo pada ma gbe ka kiri pe okan da gbe pe wa ni o ogbon ni o won ti mo bi ti iteran lo elekeji wa ni pe ke wa lo re dake lori eyun ni wa buru e ba dake lori e fun ara yin le silekun le fun ki le wa n ta ko won si lati jo ijo yi abi ki le n ta ko won si ni kini lati jo ijo yi o ro pe awon oro yi o clear dada ba idinu iru pepe baun bi wa so ti e won na wa defending to gbe dani ta ba mo pe haku ni to gbe dani ka so ama ka la gbe joko kale be gbogbo eyan la pe o kan wa sanfani itumo re ni pe egbejoko esen kale oro wa so ti e ko ke se wa polowo sufi re tabligi ke se ko wa polowo amadia re bi ko wa polowo amadia re ikhwani ani o wa polowo pe ka mo lo ri bombu bolu ka ki un yi nko abi ka mo lo ri jade sawon lori aboro ba ta ti gba oselu oselu un wa polowo yi un won na wa gbon ti o yi o ninu esin eyun ko si life nbe o ta ba tin gbejo ko mo kale e gboro ji open nuruke alaye mo le be so ka ni pepe ni pe ah gbogbo eyan la pe ko wa gbo o ko si wa keko ah ah kaluku na la fe ki o keko ama iwo na nbo wa defend ara re ituma re ni pe ododo tin be lowo re a mo pe kankan nbe wa salaye e si mo e ki mo ti tenmo kini kan point mo ra so le kan oran la ni ko si ran ni kan bayi tin ta ko nkan ti o si ni to se kini to dimu oda ka ma won firoku ti o gba do gba pe awon eleyi dollar ni won abi ti o gba do gba ki won ti sina e je ma won kodaria la koju awon ki mo pe kodaria awon kodaria tan ta ko ko se tin je kadara awon kodaria won ni ko se tin je kini o so awe iwo ma ro pe ile ribu ni won ni won ari aya alukura ni won ni awon ri won ni ah e mo ke yin yepere to lowo ba so pe n to n bi se ah koda awata ni o se kadara yin la beru olohun ba ju awa n fo olohun mo ni eyin te ni kadara n be le n do ti olohun bi ti bo tori ko se n tan pe ni kadara lodo kadari ya ni o abosi ni je be ki mo pe abosi ni je kadara gbogbo kadari atan ta ko kadara won gba pa won fi n ta ko kini abosi mu'tazila ninu al usul wa al khamsa on al adl wa al adl na kodaria na npe be itako kadara na ni la fi pe al adl na bi so pe ise dede ni itako kadara so ifi kadara rin le kini so mo dizo ipe la bosi na bi wo won so ni suleimana won bi eleyi won so ni usain ojo ori ara yin ojoju ra yin lo bo ni wo se wa nlowo to won ni awa ni bọlọrun ti kadara re nu ah se eleyi lori beji ni bo leleyi se nbi mo teleyi obi to ba ti ni kadara olorun ni yun ah bo sinu olorun ti wa dele leni o wa kadara omo meleyi ko ti wa kadara omo mo o loju ara re o meri wa bi o meri wa yo ti wa ko ti aya fun pe wa gba ro buka bi zalamin e oluwa ba ruwa olorun tun fa pe won e salabosi so kadara te nso wa bosi ni te nso gbogbo te yin wa npe ni kadara hun awon wa tun si bomi lodo ti won shubha afa tan ba juru ta jule yi loju elomi to pere muslimi won go so pe ah e we mo ja mo so kadara yi mo lo to kini o o balance e ja run sin tan pe kadara hun dada o e wo ora igboro kadara ma ni lati wa eri e o shubha so bi ogoro awon ni gbogbo firoku se wa niru awon subu abanu kalukuro ni ti o so kalukuro si ni to no ro pe o di mu so awa ni ni won na wa to ba ko subu ni kale tan afa awon mo yin daji ro pe en re tele tele emi o ja mo yin lowo gan ni o ka wo ni pe ah odi ni so pe ti pa kini kan si mi ah awon yan ah ti wa n ja mo sara fi lowo oju wa ti oju won la kankan o subu na bi gbe lo o o wa daru mo lo emi bi a ti ra lo ka o we ti wa daru mo lo ona wa daru mo loju ah e je o ti daru mo loju ni won ja tan o ti daru o ti accident loju ona ni ona mo ja accident but
ododo ni e kan salaye fa won eyan e pe won ni pe kan wa gbo iwo kodaria ma ko de so won na so ra ma bo a le o bo nke so ko na wa se kini wa keko mo bo ka ni won na so ra won na ma bo a iro yo dankaru toro to na ba be si ni ko ti e kale yo ko rujule iruju mi yo gbede yo di kan lo wo ti ra ke to le salaye iwa daru idi ni e ru pepe baun o lalafia to yi to kun to ni pe a pe gbogbo eyan o lati wa ko eko islam olorun ma sa fun wa ni agbo yo oro re olorun ma sa salekun ada fe ni kankan olorun ko salekun ada fun wa olorun ko salekun mo fun wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma alhamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته.